agbára àti àṣẹ ọba nílẹ̀ Yorùbá. Ipò ńlá nípò ọba nílẹ̀ Yorùbá. Ipò tó lágbára púpọ̀ nípò ọba aláyé. Ipò tí ò ṣeé rí fín ni. Ipò ọba kìí ṣe ipò lásán. Aṣojú Odùduwà, aṣíwájú fún gbogbo akéwì ní tilé toko. Àwọn ń tọrọ mọ́ ipò ọba jíjẹ pọ̀. Ìbá àsọmọdé, ìbá àṣàgbàlagbà. Ọjọ́ tí èèyàn bá ti jọba, èèyàn ti kú òlé èèyàn lásán. Bí wọ́n bá ta bí wọ́n ti ta, tí wọ́n sì tọ́ bí wọ́n ti tọ́. Ohun tí èèyàn là kọjá kí èèyàn ó tó di ọba nílẹ̀ Yorùbá. Àwàdà kọ́, ẹ̀yin ọmọ Odùduwà ẹ sún síbí kájọ gbàlàyé ọ̀rọ̀. Bí ọba kan bá wàjà, àwọn afọbajẹ wọ́n ó pè bíríkótó, wọ́n ó pè bíríkòtò, wọ́n wà á rẹ́sẹ́ sí àwọn ìdílé tí ọba kàn. Wọ́n ní kí wọ́n mú ọmọ yè wá. Bí wọ́n bá wá mú ọmọ yè wá, gbogbo yekíye kí wọ́n jẹ́. Àwọn adífàlú ni wọ́n ránṣẹ́ pé àwọn ní ọ̀wá gbé Ifá jẹlẹ̀. Ẹni tífá bá mú nínú wọn ní ọ̀jọba, kì í wá ṣe lójú ẹsẹ̀ ni wọ́n gbé adélé lórí. Ètò pọ̀ tí àwọn afọbajẹ ó ṣe kó tó gorí àlééfà. Àṣà ìlú kọ̀ọ̀kan ó yàtọ̀ síra wọn pẹ̀lú iye ọjọ́ tí ọba máa ń lò nípẹ̀bí. Tí àwọn ìlú míì ó yàtọ̀ sílùú kejì. Ibòmíì ọjọ́ méje ni àwọn ọba ó lò nípẹ̀bí. Ibòmíì ọjọ́ mẹ́sàn-án. Ibòmíì ọjọ́ mọ́kànlá, ọjọ́ mẹ́tàdínlógún àti ọjọ́ mọ́kàndínlógún lọ́ba ó lò nípẹ̀bí kó tó jáde, kó tó dádé. Nínú pẹ̀bí yìí oríṣiríṣi àwọn nǹkan ni wọ́n máa kọ́ ọba. Bá a ti ṣe tòlú, bí ọba ti ṣe máa ṣe lórí àpèrè. Nínú pẹ̀bí ni wọ́n ti kọ́. Nínú pẹ̀bí ni wọ́n ti máa ró ní oríṣiríṣi agbára, oríṣiríṣi gbẹ́rẹ́. Gbẹ́rẹ́ aládàá ń bẹ, gbẹ́rẹ́ aláàké ń bẹ, gbẹ́rẹ́ ọlọ́kọ̀ gan ń bẹ pẹ̀lú gbẹ́rẹ́ tí wọ́n máa fọ̀bẹ sí. Gbogbo àwọn alágbára ìlú ni wọ́n máa dágbára jọ fún un. Nínú pẹ̀bí ipò ọba ọlágbára púpọ̀ púpọ̀. Nínú pẹ̀bí gbẹ́rẹ́ olórí odó, gbẹ́rẹ́ olórí ọlọ, oríṣiríṣi àṣejẹ agbára ni wọ́n máa fún ọba nínú pẹ̀bí. Aṣojú Odùduwà, bí ọba bá wá jáde ní pẹ̀bí tán, ojú ọ̀wà ẹranko ọba ti dirú mọ́lẹ̀, ọba ti dẹ̀rù jẹ̀jẹ̀. Iná lójú ẹkùn làwọn ọba fi lágbára níjọ̀hún. Ta ló tó bẹ́ẹ̀ tí ó kó ọba ìlú lójú? Bí labalábá tó dìgbò lẹ́gún ni aṣọ rẹ̀ ó fàya. Tasẹ́tasẹ́ lọ́ba ń sọ̀rọ̀. Ohun tí ọba bá ṣe àṣegbé ni. Ṣùgbọ́n lásìkò yìí bí wọ́n bá ti kéde ọba lónìí, òru mọ́júmọ́ rẹ̀ ni ọba wọ ìpẹ̀bí. Ọjọ́ kejì ni wọ́n gbé adé lọ́ba lórí. Báwo ni wọ́n ṣe fẹ́ lágbára kò yéèyàn. Ọjọ́ tí ọba bá jáde síta látinú pẹ̀bí ni ẹ wá wòran. Agbára ti dé, àṣẹ ti wà lẹ́nu. Ó ti rójú olóró sí. Àpàlánú ni tọ́kẹ́, àpàládọ̀ ní tèrè. Ojú kan ṣoṣo ni irú lápanu pọ̀ sí. Àtọmọdé àtàgbà ní doríkodò fàbẹ̀ fárí. Kábíyèsí o, lẹ́nu tarúgbó tomi dán. Ojú oró ti lékè omi, òsì bàtà ti lékè odò. Bí inú bá ń bí àwọn ọba níjọ̀hún, bí wọ́n bá sọgi lépè kílì ò tó sún ní wọ́wé. Ọba lágbára níjọ̀hún, wọn sì ṣe é rí fín nílẹ̀ ọmọ odù tó dá ìwà. Pípa tí àwọn ọba wa nílẹ̀ Yorùbá pa àṣà àti ṣerun ní ó jẹ́ kí wọ́n níyì àtàpọ́nlé mọ́. Gbogbo àwọn nǹkan àmúṣagbára wọ́n ti kó dànù
orí adé kì í sùta là ń gbọ́ tí wọ́n ń wí níjọ́sí pátí àtòdé tí ó kàn wọ́n làwọn ọba wa àsìkò yìí ń gbé orí adé lọ níjọ́sí òde tí ọba ṣe kókó ọba ò ní lọ wọ́n yàrán àwọn ìjòyè lọ ni pẹ̀lú ọ̀pá àṣẹ bí èèyàn bá rí ọ̀pá àṣẹ ọba níjọ́sí ẹ̀rù ó sì mọ́ bàyàn kódà bí ọmọ ọba bá ń kọjá lọ láàrin ìlú sáàkì o làwọn aráàlú ọmọ ṣe sọmọ ọba ǹjẹ́ ó rí bẹ́ẹ̀ mọ́ lásìkò yìí ẹ̀yin ọmọ Odùduwà ọ̀rọ̀ nu ẹgbà yíyẹ̀ wò níbi tí ọ̀rẹ́ bá ti ń tafà ẹranko wo ni ó dúró ibi tí kìnìún bá tọ̀ sí ẹranko tó bá kọjá níbẹ̀ kò ní fara re lọ ibi tí àjànàkú bá ti káwọ́ ọjà lórí táwa ni ó ṣẹ̀ṣẹ̀ máa sọ pé níbo ni lákàtàbú ti ń pagi ta ló tó bẹ́ẹ̀ tí ó fi ìrù ẹkùn lájá lọ́wọ́ ẹranko mélòó ló tó bẹ́ẹ̀ tí ó sọ pé òun ó palìlí nígbó wọ́dọ̀ ń wáwé bíròkò ń wáwé èrìgbọ́n ọ̀pẹ àti ọ̀pẹ̀kẹ́tì ọ̀pẹ kì í wáwé òòlàwó ní ọ̀làgì ọ̀rọ̀ a kì í gbọ́gì èèrà ẹ wò ó nǹkan bẹ nílẹ̀ Yorùbá ká dá mi sórí kómi ọ̀sán wálẹ̀ kí lámilámi kọ́sọ́milá kọ́mọ̀bà àláró kí nàyànnàyàn ọ̀sọ́ yànnà kọ́mọ̀bà ànẹ́ni ọba kódà kéèyàn nẹ́ni ọba níjọ̀hún ojú ọjọ́ yí padà fónítọ̀hún omi ò tó mi làjà ń wẹ̀dò bọ́ bá kó sínú òkun kò ní í sẹ́rí wálé níbi tí kìnìún bá ti bú ramúramù igbó àti ọ̀dàn wọ́n pa lọ́lọ́ ni ó di olúworo jìworo ẹbọra àtòrìṣọ gbọ́dọ̀ wẹ̀dò pọ̀ ọba àlú òṣèré fín àwọn ọba pọ̀ kánrin nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀ tí wọ́n já lágbára ọba tí èèyàn tó bẹ́ẹ̀ kó gbéná wojú wọn àṣà àti ìṣe Yorùbá wọ́n mú ní kókó ni wọ́n fi lágbára wọ́n ṣe bí wọ́n ti ṣe ó sì rí bí ti rí ìlà àwọn ọba alẹ́ Yorùbá fi lágbára nígbà kan tógun wọ́n láyà wọ́n gbójú wọ́n sì tún gbónu ẹ̀yin àṣebàjẹ́ ẹ kúrò lójú ọ̀nà ọba Yorùbá ń bọ̀ lọ́nà ẹ̀yin ọba wa nílẹ̀ Yorùbá lásìkò yìí ẹ padà sí ìpìlẹ̀ tẹ́ ẹ bá fẹ́ máa níyì àtàpọ́nlé ẹ padà sí bí àṣà àti ṣe Yorùbá àṣà ọ̀làjú tẹ́ ẹ gbé wọ̀nyí ní kẹ̀yìn lábùkù ẹ̀yin ọba wa òdodo ọ̀rọ̀ là ń sọ ẹ má bínú o àṣìrọ́bà fín bójú bá ti lé ẹ̀sìn òde ni àìṣe àpọ́nlé ẹ̀yin ọba wa ó ń dojú tì wá ẹ dákun ẹ jẹ́ á padà sí bí àwọn bàbá wa ti ń ṣe láyé ọjọ́ òun àṣà àti ìṣe Yorùbá ó wuyì púpọ̀ ìní ẹ jẹ́ á yàn láàyò aṣojú Odùduwà lórúkọ tèmi aṣíwájú fún gbogbo akéwì ní tilé toko ká tún gbọ́ra wa nígbà míì.